while celebrating mothers across the state, noted that the role of mothers extends beyond the home, stressing that the dedication help shape the future of society and nurture the next generation. He wished mothers a joyful celebration, encouraging them to take time to rest and enjoy the appreciation that comes with this special day dedicated to honoring their roles in society. Meanwhile, residents within the Aja axis said Mother's Day is a time to reflect on the contribution of mothers and appreciate their efforts. Dedicated to celebrate amazing women, responsible mothers in the world, and it's a day to appreciate upcoming mothers, the TTCs and everyone. So happy Mother's Day. Well, my understanding of Mothering Sunday is that some time ago it was actually the Sunday in which people went back to their mother parish, right? And over time it seems to have evolved into Mother's Day. So personally, I just feel that it's a time to just take our time to celebrate our mothers and also thank God for the work He has done in our lives through them. Mother's Day is celebrated in March in honor of motherhood, maternal bond, and the influence of mothers in society. A happy Mother's Day to every woman out there. The Nigerian Labour Congress is demanding urgent intervention from the federal government to cushion the effects of the recent spike in petrol prices, calling for a cost of living allowance, a wage award for workers, tax relief, and immediate steps to revive the country's public refineries. The Labour body said the sharp rise in fuel prices has worsened the economic hardship facing Nigerian workers and citizens, warning that the nation risks severe social unrest if urgent measures are not taken. The NLC also accused the government of leaving Nigerians at the mercy of volatile global oil prices, triggered by the escalating Middle East crisis. The agency noted that the situation has exposed the fragility of Nigerians' downstream petroleum sector and deepened the suffering of workers and their families. And coming back to the metropolis, Lagos State government announced that it has taken a major step towards strengthening the regulation of cosmetic products and procedures with the presentation of the National Policy on Cosmetic Safety and Health, along with its implementation plan. The Director of Public Affairs, Tubosun Ogunbawo, said the policy was formally presented during the exit meeting of the Lagos State engagement on the National Policy on Cosmetic Safety and Health. Speaking at the meeting, Ogunyemi said the engagement came at a critical time, referencing a recent cosmetic surgery-related death in Lagos that is currently under investigation by the Health Facilities Monitoring and Accreditation Agency. Ogunyemi explained that patient safety remains a priority for the Lagos State government, noting that the regulation of cosmetic products and procedures is crucial to protect the citizens. And now, tragedy struck on the Aja area of Lagos as a truck crashed into a commercial bus on the Lekki Ogboi Expressway, leaving 4 persons dead. The Lagos State Traffic Management Authority last month said 4 others sustained injuries following the collision. Last month's spokesperson Adebayo Taufik said the crash involved a truck and a fully loaded Suzuki commercial minibus, also known as Ogboi. He noted that preliminary reports indicated that the driver of the articulated truck lost control of the vehicle while in motion, causing it to veer across the carriageway and ram into oncoming commercial bus carrying passengers along the busy road. Away from Lagos, the Oyo State government has intensified its campaign to end open defecation in the state. Flagging off the project, the Commissioner for Environment and Natural Resources, Ademola Aderito, said the initiative forms part of the state government's ongoing effort to improve sanitation, promote public health, and end open defecation in line with the agenda of UNICEF.
He explained that Oyo State is projected to end open defecation by 2031, adding that all residents and visitors in the state must comply with and support the government's effort to achieve the target within the stipulated timeline. The commissioner therefore urged traders, residents and visitors at Ojo Market to make proper use of the facility and cooperate with the government effort to end open defecation and maintain good sanitation practices across the state. And now the Edo State Police Command says it has begun a probe into the case of assault at the Benejan Secondary School. In the footage circulating on social media, 2 students were seen repeatedly beating, kicking and dragging a boy believed to be in a junior class on the floor. The command's public relations officer, Eno Ikwedem, in a statement, said the management of the school maintained that the students involved in the act of bullying had already been expelled from the institution as part of disciplinary measures taken by the school authorities. She called on members of the public to remain calm and continue to support the police with credible information that can aid the ongoing investigation. Outside Nigeria, Togo has expressed interest in increasing electricity imports from Nigeria through the Niger Delta Power Holding Company to meet rising domestic demand. The managing director of NDPHC, Jennifer Adigeje, disclosed these after a visiting delegation from Capnia Energy Electric du Togo was led by its Director General, Dubokuma Barando, with the aim of strengthening existing power supply cooperation. Barandao said the CEET currently purchases about 75 megawatt hours of electricity from the NDPHC under a bilateral power supply arrangement. According to him, Nigeria electricity imports help maintain reliable and affordable power for households, businesses and public institutions across the country. He recommended that the NDPHC's consistency, noting that the partnership has improved reliability within Togo's national grid and strengthened the regional energy cooperation. On sports, the finalissima between UEFA Euro 2024 winners Spain and Cumbelo Copa America 2024 champions Argentina, scheduled in Qatar on 27 March, has been cancelled. In a statement, UEFA said the cancellation was necessary following the tense political situation in the region, despite efforts to secure alternative locations. It explained that one option proposed that the match be held at the Santiago Bernabeu Stadium in Madrid on the original date, with a 50-50 split of supporters in the stadium, but Argentina refused. The option to stage finalissima over 2 legs was also rejected. Argentina also made a counter-suggestion to play the game after the World Cup, but as Spain has no available, that option was also rejected. As we conclude News Express on our Dami Mogo 93.1 FM this evening, here is a recap of the biggest stories. As part of the World Celebrate the 2026 Mothering Sunday, President Bola Tinubu's wife, Olúrẹ̀mí Tinubu, hailed the resilience, courage, sacrifice and achievement of women across the country and around the world. We also told you the Nigeria Labour Congress is demanding urgent intervention from the federal government to cushion the effects of the recent spike in petrol prices, calling for a cost of living allowance, a wage award for workers, tax relief, and immediate steps to revive the country's public refineries. We also told you Togo expressed interest in increasing electricity imports from Nigeria through the Niger Delta Power Holding Company to meet rising domestic demand. And that's the size of our package on News Express on our Dami Mogo FM Nigeria. On behalf of the production team, I am Ogi
Mark. Good evening. Àǹtí mo ní kẹ́ dìde ọ̀gá tí ń bọ̀ sẹ́. Wọ́n máa yọ mí lẹ́nu jọ aṣílágùn kò mà sí nídìí iṣẹ́ ìjọba àbíwò mọ̀ pé ara ń fẹ́ ìsinmi ni ṣé bí tọ̀gá bá dé má dẹ̀ púrọ́púrú ló ń fọ́ mi. Orí ló ń fọ́ àbí kí n la ẹjẹ́ yẹn fẹnu pé tí ò dá sára yín òun náà kì í ṣiṣẹ́ ọba làágùn ká lè rò wípé ìjọba gan èmi àti wo ló ń jẹ́ bẹ́ẹ̀ bó o bá fi iṣẹ́ ọba ṣèmẹ́lẹ́ gẹ́gẹ́ bí ìdà tó fẹ́ fàkọ̀yà ni ilé ara rẹ̀ ló ń bàjẹ́ o. Ìbá tiẹ̀ ṣe bí gbogbo òṣìṣẹ́ ṣe ń sùn lọ́fíìsì rẹ̀ iṣẹ́ ò ní lọ déédéé àsùnlọ́wọ́ náà ṣẹ̀bí ìgbà tájá fẹ́ ṣẹ́yún. Orí àṣùṣe gbogbo ara tiẹ̀ mi lẹ̀pẹ̀ dé ní ẹnu yà ó mà ṣe o ẹ jẹ́ ká yé ṣèmẹ́lẹ́ lọ́fíìsì kíṣẹ́ wa ó lè jágbe. CYPTY serious today. Which kind of business? When is Nigeria over? See how food don't scatter. All my wife don't turn brown. God, I beg. Vote last election. You vote. Vote asal. No as I did you now. You know street no one no time no day now. Vote asal. So come to the improve. Hey, if I know vote, I no get power. Your vote is now your power. Oh, don't cock yourself. Sell your vote, just sell your future, man. Sell your birthright. How much divided by 4 years? Your vote and your power. Please go. Make we choose leaders wey sabi. Your PVC, your future. No waste time. Sell your vote. Hello, coming Ibrahim and Lady Chakamola. Pẹ̀lú àwọn adáni méje 93.1. FM nílùú Èkó wọ́n máa ń lu Ìbàdàn wọ́n wà káàkiri àgbàlá yìí. Àsìkò ìròyìn títọ́, ó yá ẹ jẹ́ ká tọ́pọ̀ lórílẹ̀ lálejò bóyá lọ́mọdé lágbà ẹ̀bùn kalẹ̀ owó ẹ̀bùn kalẹ̀ ọ̀rọ̀ ìròyìn tó jẹ́ ojúlówó èmi òkìlẹ̀ tí máa bọ̀ 93.1 FM ìtọ́ni tó táyọ̀ lẹ́kì ọ̀nà kalẹ̀ sí nítorí òyìnbó Ádámì mọ́gùn ẹ̀fẹ́ bóyá. Ti gbé ti jùlọ ìfòyò ni ẹ̀yẹ tí ń ṣe bí ọjọ́ sí lóko gbọ̀gbọ̀rọ̀ báyìí ló yọ jù Àdánilógo 93.1 FM òkè rere òkè máa fẹ́. Àsìkò ìsinmi ọ̀sẹ̀ tòní òde yọpẹ̀rẹ̀ náà láṣẹ lókè èèpẹ̀ èyí ni àkótó ìròyìn tó ń dé sí etí gbọ́ yìí láti ìkànnì Àdánilógo 93.1 FM ibi tá a ti ń fọ ìmọ́lẹ̀ sí ti ọmọ aráyé ṣáájú ẹgbọ́ àwọn kókó tó súyọ nínú ìròyìn náà. Màmá Olúyẹ̀mí Tinubu tó ń ti Sanwó-Olú ìpínlẹ̀ Èkó náà ló ti ń gbóṣùbà kárẹ̀ fún àwọn obìnrin níbi wọ́n ti ń ṣe ìsàmì ayẹyẹ ọjọ́ àwọn ìyá lónìí òde yìí. Ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ló ti ń pè fún ìgbésẹ̀ kànmọ́kíá láti ọ̀dọ̀ ìjọba orílẹ̀‐èdè wa Nàìjíríà lórí àti dẹ́rìn pa àìkẹ́ ará ìlú látàrí epo bẹntiró tó gbẹnu sókè. Ìjọba orílẹ̀‐èdè ti Togo náà ló ti ń pè fún àti rínú ọba gbà sí ní orílẹ̀‐èdè wa Nàìjíríà. ẹ ṣeun tẹ́ǹtẹ́ ti gbọ́ wà níkànnì Àdánilógo 93.1 FM èyí ni ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà Túndé Ọ̀làwìyí lóníròyìn. wọ́n ní
a ti ń ṣe ìsàmì ọjọ́ àwọn ìyá ní tìbútòrò àgbáyé lórílẹ̀‐èdè ìtọ́rí 2026 aya ààrẹ orílẹ̀‐èdè wa nàìjíríà yèyé olúrẹ̀mí tinubu náà ló ti ń gbóṣùbà káyọ̀ fún àwọn obìnrin fún akitiyan wọn lórí ìwà akin ìgboyà tó ti ìfaraẹnijìn àti àṣeyọrí eléyìí tí wọ́n ti ṣe gẹ́gẹ́ bí obìnrin ní tìbútòrò orílẹ̀‐èdè nàìjíríà àti ní tìbútòrò àgbáyé nínú ọ̀rọ̀ rẹ̀ náà ló ti ṣe àpèjúwe àwọn ìyá gẹ́gẹ́ bí ọ̀pákùtẹ̀lẹ̀ fún ọjọ́ iwájú orílẹ̀-èdè tó ń ti òpómúléró fún ilé kọ̀ọ̀kan kó sára wọn láti má tẹ̀tì lórí àti máa káràmásìkí ìtọ́jú àwọn ọmọ wọn nínú ọ̀rọ̀ tiẹ̀ náà gómìnà ìpínlẹ̀ èkó ọ̀gbẹ́ni babájídé sanwó-olú níbi tó ti ń gbóṣùbà káyọ̀ fún àwọn òbí ní tìbútòrò ìpínlẹ̀ yìí náà ló ti ń sọ pàtàkì tó ń ti akitiyan àwọn òbí ní ilé kọ̀ọ̀kan lóyún tó sì pé akitiyan wọn iná ló tayọ ìtọ́jú inú ilé tó sì sọ di mímọ̀ wípé wọ́n ń ṣànígbòṣùbà kálọ̀ fún wọn fún akitiyan wọn lórí ṣíṣe ìpèsè ọjọ́ iwájú rere láwùjọ wa tó ń ti fún ìrántí ń bọ̀ wọ́n yóò kó ṣàgbìyànjú láti dáwọ́ dùnú pẹ̀lú àwọn òbí tó sì rọ̀ wọ́n láti máa fi àwọn àkókò kọ̀ọ̀kan sinmi tí ó sì tún ṣe àìgbóṣùbà káyọ̀ fún wa pẹ̀lú ipa ribiribi eléyìí tí wọ́n kó láwùjọ wa wàyí o àwọn olùgbé ní agbègbè àjà ní ìpínlẹ̀ èkó náà ni wọ́n ti gbóṣùbà káyọ̀ fún àwọn ìyá tó ń ti akitiyan wọn ẹgbọ́n tí àwọn ará agbègbè àjà sọ lórí ọ̀rọ̀ náà. ọjọ́ yìí jẹ́ ọjọ́ tí a yà sọ́tọ̀ láti ṣe àjọyọ̀ àwọn ìyá tó ṣe pàtàkì nínú ayé wa àtàwọn obìnrin tí wọ́n retí láti jẹ́ ìyá ní ọjọ́ kan náà mo dẹ̀ gbàdúrà pé gbogbo abiyamọ tó wà ní ayé yìí wọ́n máa jèrè ọmọ orúkọ Jésù. àyájọ́ ọjọ́ àwọn ìyá jẹ́ ọjọ́ tá a máa dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá wa àwọn tó ń ṣèṣe ìyá nínú ayé wa pé wọ́n ṣe wa rí akitiyan lórí ayé wa lórí gbogbo bó ṣe kọ́ wa bó ṣe bí wa bó ṣe ń tọ́ wa ní ká máa fún wọn lẹ́bùn ní àyájọ́ ọjọ́ àwọn ìyá ká fún wọn lẹ́bùn ká gbàdúrà fún wọn ká lọ kí wọn ká fún wọn lẹ́bùn ká dìmọ́ wọn ká show appreciation wa sí wọn pé wọ́n ṣe é gan adúpẹ́ o. àyájọ́ ọjọ́ ìsàmì àwọn ìyá ní tìbútòrò àgbáyé náà ni wọ́n wáyé ní oṣù kẹta ọdọọdún lórí ìtìlẹ̀ bọlá fún àwọn ìyá tó ń ti jíjẹ́ abiyamọ àti ipa ilé tí àwọn ìyá ń kó láwùjọ wa. wàyí ọdún òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa nàìjíríà náà ló ti ń pè fún ìgbésẹ̀ kan mọ́ kíá láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè wa nàìjíríà láti dé àní pẹ̀kẹ́ àwọn ará ìlú pàápàá jùlọ látàrí epo bẹntiró ilé tó gbẹnu sókè lásìkò yìí tí wọ́n sì ń pè fún fífún àwọn ọmọ orílẹ̀‐èdè nàìjíríà ní owó àjẹmọ́nú láti dé àní pẹ̀kẹ́ wọn tó ń ti sísan owó ọ̀yà gẹ́gẹ́ bí owó ìrànwọ́ fún àwọn òṣìṣẹ́ tó ń ti dídẹ ọ̀rọ̀ sísan owó orí díẹ̀ sí i lákòókò yìí tó ń ti gbígbé ìgbésẹ̀ láti wá gbòdẹ́kun fún àwọn ẹbí ìfọpọ̀wálé tó ti dẹnu kodò lórílẹ̀‐èdè yìí ẹgbẹ́ òṣìṣẹ́ náà ló ti wá sọ ọ́ di mímọ̀ wípé epo bẹntiró ilé tó ṣàdédé gbẹnu sókè òun náà ló ti jẹ́ kí ètò ọrọ̀ ajé ilẹ̀ yìí di àkúrẹ̀tẹ̀ lásìkò yìí tó sì mórí ta àwọn òṣìṣẹ́ tó ń ti àwọn ọmọ orílẹ̀‐èdè yìí lápapọ̀ tí kò ṣàìsọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn pé bí ìjọba ìbá tètè gbé ìgbésẹ̀ kan mọ́ kíá ọ̀rọ̀ ilé ìbá ibòmíì yọ fún àwọn ọmọ orílẹ̀‐èdè tó ń ti ìjọba lápapọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ náà ni ṣàì bẹnu àtẹ́lù ìjọba pẹ̀lú bí wọ́n ṣe mú kí orí máa ta àwọn ọmọ ilẹ̀ yìí tó ń ti bí wọ́n ṣe mú kí agara ó máa dá wọn látàrí owó epo lẹ́yìn tó gbẹnu sókè láwùjọ àgbáyé látàrí ìjà àjàkú akátá tí ń bẹ ní àárín orílẹ̀-èdè ti Iran lè tó wáyé ní ẹkùn ìlà oòrùn àárín gbùngbùn àgbáyé ìwé náà ni wọ́n ti ń sọ nínú pé ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lásìkò ta ò ń ṣe àfihàn orílẹ̀-èdè wa Nàìjíríà pẹ̀lú pé wọn gbé ìgbésẹ̀ tó yẹ lórí ẹ̀ka ìpèsè epo rọ̀bì lórílẹ̀-èdè wa Nàìjíríà àti lórí bí wọ́n ti ń jẹ́ kí orí máa ta àwọn òṣìṣẹ́ tó ń ti àwọn mọ̀lẹ́bí kọ̀ọ̀kan nílẹ̀ yìí lákòókò yìí. wàyí
wàyí wọn ti sọ di ní ìpéjọba ìpínlẹ̀ Èkó náà ló ti kéde ìgbésẹ̀ rẹ̀ lórí àti jẹ́ kí ìlànà ìpèsè àwọn aṣaralóge tó gbópọn sí lásìkò ilé ìtawà yìí. ọ̀rọ̀ náà ló wáyé níbi àkànṣe ètò kan eléyìí tí wọ́n ṣe eléyìí tó jẹ́ ìpàdé àṣekágbá fún àwọn ikọ̀ tí ń rí sí ètò yìí. olùdarí fún ará ìlú láti bá àlú sọ̀rọ̀ Túnbọ̀sún Ògúnmáwò lórí ọ̀rọ̀ yìí. òun náà ló sọ iléèdè náà pé ìlànà tún eléyìí tí wọ́n ṣe àgbéjáde rẹ̀ yìí òun náà ni ó wáyé níbi ìpàdé àṣekágbá eléyìí tí wọ́n ṣe lórí àti lè ṣe ìfilọ́lẹ̀ àwọn ìlànà àtẹ̀lé lápapọ̀ lórí ààbò àti máa lo àwọn ohun aṣaralóge tó ń ti àwọn nítorí ṣe pẹ̀lú ètò ìlera. nígbà tó sọ̀rọ̀ níbi ìpàdé Ògúnyẹmí òun náà ló ti sọ di nínú ìpàdé eléyìí tí wọ́n ṣe òun náà ló wáyé ní àkókò tó tọ́ tó sì yẹ pẹ̀lú wípé àkọọ́lẹ̀ tí ń ṣe àfihàn pé iṣẹ́ abẹ eléyìí tí wọ́n ṣe nípa ọ̀rọ̀ aṣaralóge yìí òun náà ló bá ibòmíràn eléyìí tí ó sì fa ikú òjijì tí wọ́n sì ti tan ní ìwádìí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ láti ọ̀dọ̀ àwọn ikọ̀ eléyìí tí wọ́n sì tọpinpin ètò ìlera tó ń ti fífún àwọn àjọ tí ń ṣe àgbéjáde àwọn èlò yìí ní ọlọ́kan òjọ̀kan lásìkò yìí. Ògúnyẹmí náà ló ti wá sọ ọ́ di mímọ̀ wípé ẹ̀mí tó ń ti ààbò àwọn aláìsàn òun náà ló jẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó lógún lásìkò yìí tí wọ́n sì pé ìlànà ọ̀tun lórí ṣíṣe ìpèsè wọn aṣaralóge tó ń ti àwọn èròjà rẹ̀ òun náà ni ó jẹ́ ìjọba lógún lórí àti dáàbò bo ẹ̀mí àwọn ará ìlú lápapọ̀. ti sọ di náà pé ìbànújẹ́ ọkàn náà ló jẹ́ níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ilé tó wáyé ní agbègbè ti Àjà ní ìpínlẹ̀ Èkó níbi ọkọ̀ àjàgbéjò kan eléyìí tí ó gba ọkọ̀ akérò kan ní pópónà márosẹ̀ ti Lekki Ẹ̀pẹ́ eléyìí tí àwọn èèyàn mẹ́rin sì farakásá níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún níbi tí àwọn èèyàn mẹ́rin náà ti já sí ọ̀run àsàǹtẹ̀. wọn ṣàìsọdí náà pé àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìjágara lílọ bíbọ̀ ọkọ̀ lójú pópó ìrìn àjọ LASTMA òun náà ló ti sọ ọ́ di mímọ̀ pé èèyàn mẹ́rin náà ló fa àṣìṣe yánnayànna níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún. agbẹnusọ fún àjọ ọ̀gbẹ́ni Adébáyọ̀ Taofik òun náà ló sọ ọ́ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ọ̀hún òun náà ló wáyé pẹ̀lú bí ọkọ̀ àjàgbéjò kan bó ṣe kọlu ọkọ̀ Suzuki kan ilé tó jẹ́ ọkọ̀ akérò tí gbogbo ayé mọ̀ sí kórópè tí ó sì fi mórí gba ibòmíì lọ. nínú iṣẹ́ ìwádìí náà ló ń ṣàfihàn pé awakọ̀ ọkọ̀ àjàgbéjò náà ló dédé sọ ìjánu rẹ̀ nù lójú pópó tí ó sì fi mú kí ó yíwọ́ gba ọ̀dọ̀ ọkọ̀ akérò ọ̀hún eléyìí tí ó kó ọ̀pọ̀lọpọ̀ èrò lójú pópónà náà. wàyí wọn ti sọ di ní ìpéjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ló ti ń ṣe àfihàn akitiyan rẹ̀ lórí àti fọkùn sí mímọ́ ṣègá níta gbangba ní ìpínlẹ̀ ọ̀hún. ìdílé yìí náà ló wáyé níbi àkànṣe ètò kan lẹ́yìn tí wọ́n ṣe àgbéjáde rẹ̀ lórí akitiyan àti gbógun ti mímọ́ ṣègá níta gbangba ọ̀hún. alákòóso fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àyíká tó ń tiwọn àlùmọ́ọ́nì ní omi ní ìpínlẹ̀ náà onímọ̀ọ́rọ̀ Adémọ́lá Adéyìntọ́ náà ló sọ ìlédìí mímọ̀ pé ìgbésẹ̀ ọ̀hún òun náà ló jẹ́ ara akitiyan ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí àti lè jẹ́ kí àyíká ọkọ̀ wà ní mímọ́ tónítóní tó ń ti dídáàbòbò ẹ̀mí àwọn ará ìlú àti fífòpin sí mímọ́ ṣègá ní ìta gbangba ní ìbámu pẹ̀lú àfojúsùn àjọ ti UNICEF. kò ṣàìṣe lọ́la àṣìṣe pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ló ti láfojúsùn lórí àtiwágbó dẹ́kun fún ìwà eléyìí tí ò bá yìí nígbà tí ó bá fi di ọdún 2031. inú ọ̀rẹ́ náà ni ó ti ké sí àwọn olùgbé ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀tún tí àwọn àlejò láti máa tẹ̀lé àwọn ìlànà tó tọ́ kí wọ́n sì fara mọ́ akitiyan ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí àfojúsùn wọn. wàyí alákòóso náà ní ìṣàrọ̀ àwọn tó jẹ́ òǹtajà tó ń ti àwọn olùgbé ní agbègbè ọ̀hún àti àwọn àlejò ní agbègbè ọjà ọjọ́ nílùú Ìbàdàn
láti máa ṣe àmúlò àwọn ibi tí wọ́n ti yà sọ́tọ̀ fún wọn láti máa ṣègá kí wọ́n sì faramọ́ akitiyan ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí àtìlẹ́ wàgbò dẹ́kun fún mímọ́ ṣègá níta gbangba àti wíwà ní ìmọ́tónítóní ní gbogbo ìgbà ní tìbútòrò ìpínlẹ̀ náà. ìròyìn ilé òkèrè létí ọjọ́ rẹ̀ fún tòun òde náà ni wọ́n ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè ti Togo òun náà ló ti ń ṣe àfihàn ìfẹ́ rẹ̀ lórí àti orí iná pọ̀sí ní orílẹ̀-èdè wa Nàìjíríà pẹ̀lú ilé-iṣẹ́ eléyìí tí wọ́n ṣe ìpínlẹ̀ ọba ní ẹkùn ti Niger Delta lórí àti lè jẹ́ kí ọ̀rọ̀ àmúná ní orílẹ̀-èdè ọ̀hún kó tún lè gbópọn sí fún àwọn ará ìlú. Olùdarí lẹ́ka ìpínlẹ̀ ọba ní ẹkùn ti Niger Delta ọ̀hún Jennifer Adige náà ló sọ ilé ìdìmọ̀ nígbà tí ó ń gbàlejò àwọn ikọ̀ nílẹ̀ ti Togo ọ̀hún níbi tí olùdarí àgbà fún àjọ nílẹ̀ ti Togo Debo Kimba Barando ti ń ṣàlàyé pé èròǹgbà tí àwọn gbà náà ni ó ní ṣe pẹ̀lú àti jẹ́ kí iná ọba ó tún gbópọn sí ní orílẹ̀-èdè ọ̀hún. Barando náà ló sọ ti mọ̀ ìpè lọ́wọ́lọ́wọ́ báyìí ilẹ̀ ti Togo òun náà ló ti ra ìwọ̀n agbára iná ọba òní mẹ́gáwáàtì 95 fún wákàtí kan láti ọ̀dọ̀ ikọ̀ ẹkùn ìpèsè iná ọba ní Niger Delta ń bẹ̀ lábẹ́ ìfọwọ́sowọ́pọ̀ orílẹ̀-èdè ọ̀hún pẹ̀lú orílẹ̀-èdè wa Nàìjíríà. ìwé náà ni wọ́n ti sọ di mọ̀ pé iná tí wọ́n rí gbà òun náà ló pèsè iná lọ́pọ̀lọpọ̀ fún àwọn ará ìlú tó sì ṣe gbẹ́kẹ̀lé tí ó sì tún jẹ́ owó tí ò gajara lọ fún àwọn ilé kọ̀ọ̀kan tó ti àwọn ọjà tó ti àwọn ilé iṣẹ́ ìjọba lọ́lọ́kan òjọ̀kan. ẹgbẹ́ kò ṣàgbéṣùbà kárọ̀ fún àjọ ọ̀hún pẹ̀lú akitiyan ilé tí wọ́n ti ṣe láti ìgbà ìwà tó ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè tọ̀hún lẹ́yìn tí ó sì pé ìgbésẹ̀ tí wọ́n ti gbọ́ náà ló ti jẹ́ kí ojú òpó ìpínlẹ̀ ọba orílẹ̀-èdè ọ̀hún kó tún gbópọn sí i àti ìbáṣepọ̀ wọn ní ìbámu pẹ̀lú kúkú iná ọba lọ́lẹ́kùnjẹkùn. àkótán ìròyìn fún ti ìrọ̀lẹ́ ètò ní òde náà ni kò ní jù báyìí lọ ilé ìtẹ́ ti gbọ́ níkànnì àdámimógo 93.1 FM. amákin tó máa lọ ẹgbẹ́ kókó mìíràn lẹ́ẹ̀kan sí i. àṣàmúwá fún pé níbi àṣìṣe ayẹyẹ ìsàmì ọjọ́ àwọn ìyá alágbàáyé lónìí òde yìí ayé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà yèyé Olúrẹ̀mí Tinubu náà ló ti ń gbèsùbà kálẹ̀ fún àwọn màmá pẹ̀lú akitiyan wọn pẹ̀lú nínú ọkàn akin tó ń ti ìgboyà àti ìfaraẹnijì tó ń ti àṣeyọrí ilé tí wọ́n ti ń ṣe gẹ́gẹ́ bí obìnrin ní tìbútòrò ilẹ̀ yìí àti ní tìbútòrò àgbáyé. bẹ́ẹ̀ ni la mọ̀ fún pé gómìnà ti ìpínlẹ̀ Èkó Ọ̀gbẹ́ni Babájídé Sanwó-Olú náà ló ti ń dáwọ́ dùnú pẹ̀lú àwọn òbí ní tìbútòrò ìpínlẹ̀ yìí tó sì pé akitiyan àwọn ìyá náà ló tayọ ìtọ́jú inú ilé nìkan tó sì pé akitiyan wọn iná ló jẹ́ ká máa ní ọjọ́ iwájú rere ní àwùjọ wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó ń ti ṣíṣà ipá fún àwọn ìran tí ń bọ̀ lọ́lọ́kan ọ̀jọ̀kan. àṣàmúwá fún pé àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà NLC náà ló ti ń pè fún ìgbésẹ̀ kanmọ́kíá láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè wa Nàìjíríà lórí àtiwágbò dẹ́kun fún epo ilé tó gbẹ̀rù sókè ní epo bẹntiró nílẹ̀ wa Nàìjíríà tí wọ́n sì ń pè fún nínáwó ọrẹ tó ti ọwọ́ ìrànwọ́ sí àwọn ọmọ orílẹ̀-èdè yìí pẹ̀lú fífún wọn ní owó àjẹmọ́nú àti sísan owó àjẹmọ́nú gẹ́gẹ́ bí òṣìṣẹ́ nílẹ̀ yìí tó ń ti dídẹ́ díẹ̀ lórí owó orí àti ìgbésẹ̀ àti ṣe àtúnṣe sí àwọn ẹbú ìfọpo wa ilé tó ti jẹ gẹrẹmìtì lórílẹ̀-èdè yìí. bẹ́ẹ̀ ni aláṣàmúwá fún pé orílẹ̀-èdè ti Togo náà ló ti ṣe àfihàn ìfẹ́ tí wọ́n ní sílẹ̀ yìí lórí àti rí iná ọba gbà sí ní ilé-iṣẹ́ eléyìí tí ń rí sí ìpínlẹ̀ ọba kiri ẹkùn ti Niger Delta fún ìpèsè àwọn ará ìlú lórílẹ̀-èdè ọ̀hún. wàyí o
àkótán ìròyìn náà lórókè fún tìrọ̀lẹ́ yìí níkànnì àdámimógò 93.1 FM oge mark náà ni olóòtú ìròyìn ọ̀hún Túndé Ọ̀làwì ló kà sí tí gbọ̀yìn ẹ ṣe ṣe tẹ́ ń gbọ́ wa o àsìkò ìtẹnu tó ń ti àwọn ẹlẹ́ǹtì ilé tó ń lọ lọ́wọ́ yìí àgbájá a sì rí ọ̀pọ̀lọpọ̀ èrè ń bẹ̀ níkẹyìn ẹ ṣe ṣeun eré o eré kàǹkà lọ́ọ̀dẹ̀ kó wà wá.